ti sọdún owó. Abíọ́lá sọdún ayọ̀ o. Ó ti sọdún ọlá o. Ọ̀rọ̀ banújẹ́ oníkan ẹ̀ o. Ọ̀rọ̀ banújẹ́ oníkan ẹ̀ o. Abíọ́lá Sọdún ayọ̀ ó ti sọdún owó. Èkó ló lókun lọ́sà. Ẹ̀yin lọ́lọ́hun fún. Èkó ló lókun lọ́sà o. Ẹ̀yin lọ́lọ́hun fún o. Òkun ò ṣe é gbé lọ síbi kan. Ọ̀sà ò ṣe é gbé lọ sábùjá o. Èkó ló lókun lọ́sà. Ẹ̀yin lọ́lọ́hun fún. Ẹ kì í gbọ́. Gbogbo ọdún o. Ẹ kì í gbogbo ọdún o wa. Ọlọ́jọ́ ìbí kò pẹ́ láyé ẹ kì í gbogbo ọdún. Kògókògó lòun agogo dùn o. Mọ́lápọ̀lá lòun bàtà. Òṣùpá akéwì mórí ibà fọ́lọ́hun ọba. Lónìí mórí ibà lọ́dọ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Abíọ́lá òkú ọdún o. Àbíbàtà Jọkẹ́ o. Ọláoyè mébì wọn ní kí wọn dún ẹ lóde. Ọmọ Bákàrè nílé àsúnramú. Ìsàlẹ̀ kọ́ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ayọ̀mọ́kàndé o. Dáramọ́lá Ọláoyè mébì wọn ní kí wọn dún ẹ lóde. Gbogbo bí olúgbogbo tìrìgbó. Gbogbo bí olúgbogbo tìrìgbò. Kó tún wọn gbó bí àwọn àgbà kan. Èyí tí wọ́n fọmọ wú Sunday ọ̀run jọ sí. Ìgbàlẹ̀ rẹ̀ lé ní. Àwọlé rẹ̀ lé ní. Kò wá sí bó ṣe lè pẹ́ tó lé ayé. Ó ní tọ́náwó sàárè ọmọ. Màmá Fatia. Mo rẹ́ni kejì tí yàtọ̀ ọmọ ti sọ́jọ́ bí lónìí o. Màmá Farida mo tún ráyọ̀. Màmá Faiz Salamide mébì wọn ní kí n. Àṣeyíṣẹ́ ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Orógbó ló ní ogbó òbíbí kú dànù lórí rẹ̀. Ẹ̀wà ló ní ọmọ wa kò sí mọ́ bẹ́ẹ̀. Torí pẹ́pẹ́pẹ́ lòún ṣe lé àárọ̀. Àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ mi tẹ̀ ẹ̀ náà. Kó o fẹ́ wú pawú. Kó o fẹ́ rí gíjòbí lágbára ọlọ́wọ́n ọba. Abíọ́lá o. Ìlọ́wọ́ àdìlé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ Bákàrè nílé àsúnramú o. Ìsàlẹ̀ kọ́ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ olókùn sẹ̀rín adé ní ọ̀ o. Ọmọ àrídẹ̀sọ̀pọ̀lé. Ọmọ olókùn àjífìlùkì. Ọmọ olókùn àjífẹ̀ràn lábọ̀. Ọmọ olókùn àgànà erin. Ọmọ erin òbejì. Ọmọ erin bẹ́jì ó yà so. Mẹ̀bí nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ Súnramú tẹ̀gbọ́rọ̀. Ọmọ Atọ́párá lójú ògbóni. Ọmọ Èkó akété o. Ọmọ Arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ̀ ni. Ẹ̀yin lọ máa rán dẹ̀dẹ̀ mọ́mọ́ já. Ìlú ẹ̀yẹ kìkẹ́ gan-an. Ìlú ẹ̀yẹ kìkẹ́ àpọ́nlé. Ta ló sọ pé ẹ̀yin olómi lẹ́kọ̀ọ́ lé? Ẹ̀bí wọn pé ta ló la bàtà bùtù bá bomi kó mi. Ta ló la bàtà bùtù bá bòdò kodò. Èkó ládé. Tàǹgẹ̀rẹ̀ ti sáré jẹ́lẹ̀sẹ̀ méjì lọ́ní. Àfíjù wọjà wọn rìn gbẹ̀ndẹ́kẹ́. Ọ̀bùn wọjà wọn pàṣẹ ọ̀sẹ̀ ọ̀. Ọmọ àtùpàdùgànràn wọn tún ṣe. Ó ń jóni lọ́wọ́. Àwọn tó ń jó lọ́wọ́ wọn fi ń banu. Ọmọ àrídẹ̀sọ̀pọ̀lé o. Bí n bá kí ọtí tí o. Àjọ kẹ́tọ̀pá lè ń pe tún ní o. Lálẹ́ lọ ọ̀ya. Olúbísí ọmọ ẹranko yáyò. Bó ṣeré tàpá mo lè ṣe. Bó ṣàwẹ́ tàpá mo lè gbà. Ijó òkú tàpá wọn ní sílé. Nítorí àti sìnkú tàpá ò ṣòro. Níjọ́ tàpá bá kú. Wọ́n ní ẹwọ́ tútù òwú. Wọ́n ní ẹwọ́ fárá oyin. Òtútù òwú sọ ọ̀pọ̀. Afárá oyin sọ wọ́n gógó. Ẹ̀sọ́ yẹn tàpọ̀ ọmọ fáàmù ṣèlú. Alájọkẹ́ yìí lọ́wọ́ ìdílé àwọn yèyé tó gbé bí ọlọ́mọ. Gbàgùrá nílé o lẹ́gbàá lákè. Wọn ò ní rólé apá kan dá apá kan sí o. Aró kò níyàn o. Ọmọ ọ̀ṣìlẹ̀ dákun mọ́ gbọ́dìdù ẹnu mi. Ọmọ àbẹ̀yà àjọ níyàn o. Ọmọ òṣè òpekù tọrọ. Ọmọ olódò dẹ. Ọmọ olódò kan odò kan. Odò tó sàn wẹ́rẹ́kẹ́. Ó sàn wẹ́rẹ́kẹ́. Ó dẹ́kùlé ọ̀sìnlẹ̀ ọ̀dà bàtà. Ọmọ ajá dúdú lè dán. Ó fẹ̀yìn ta kókó dà sọ bàrókò òbora. Ọmọ àgúrà àdó ni wọ́n pọ́ kílé àwọn yèyé rẹ̀. Ọmọ ọ̀sìnlẹ̀ nílé òkò. Ọmọ olódò dé ayé girigiri. Mẹ̀bí nínú ilé àwọn yèyé rẹ̀. Ẹ̀gbọ́n ní ọmọ èrò lọ́ka o. Ọmọ olúgbọ́njọ bí ọmọ asẹ́tìmùmí kíkan. Ẹgbà ọmọ ìmúyùn lòrò kúkú ké. Ọmọ Lísà bí ọmọ gbogbo àkàlà. Ọmọ erin jogún ọlá o. Òsílẹ̀kùn palẹ̀kùndé tí wọ́n pọ́ kílé àwọn yèyé rẹ̀. Ẹ̀gbá ló wá ní báyìí sí. Ẹ̀yin lẹ́ni bá wà lókè bẹ̀ ń. Ọba márùn níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké mẹ́bí gbogbo wọn ni wọ́n dádé. Olúbàrà ọba ni. Àgúrà ọba ni. Ọ̀ṣìlẹ̀ ọba ni. Olówó Òdùwọ̀ ọba ni. Aláké Ẹ̀gbá ńkọ́. Síbẹ̀ lálàáfíà rọ́bà ní í ṣe. Ẹ̀gbá ni mo dé tí
tá a fi jìbà bẹ́ẹ̀ ni ò tó pẹ́lẹ́ńbẹ́ aṣíwájú ogun lálọ́ arìn gbẹ̀rẹ̀ láàbọ̀ àríkúpọ̀ ní dùndún o ọmọ àríkúmọ̀sá o ọmọ agúnyán funfun fàlejò funfun agúnyán pupa fàlejò pupa ojú tàlejò ojú tìyán ojú tọbẹ̀ nínú àwo Ìbàdàn nílé Olúyọlé ọmọ àjòrò sùn lẹ́màjẹ̀ gbé o máa fi ìkarahun fọ́rí mu Ìbàdàn mọ́jàmọ́jà tẹ kára wájú lẹ́rú Ìbàdàn lójó ìlú Àjàyí ìlú Fíkúnlé ìlú Ògúnmọ́lá olódò kẹrin lójú ogun ẹ̀yìn lọ́wọ́ kẹ̀mbẹ́rẹ́ bí ìjà Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lómi lọ Àgbàlá Ògúnmọ́lá ti tó kókó sáré ẹ̀yìn lọ́mọ olókùn mọ́lẹ̀ dọ́gbọ́n yọkẹ́ ní ọmọ àríkè ọgbọ́n gan òjò láromi wọn ilé arólú owó ọmọ kẹ́mi òjò tọ́ya ará pápá ńlọ lómi àfúrúrú ará ayẹyẹ mo níwọ̀n lódò kankan mẹ́bí gẹ́gẹ́ lomi títẹrú tọmọ láyé fọyín pọnmu nínú ilé àwọn ọkọ rẹ ọ̀rẹ́ rẹ ló pè mí sórí aago ọ̀rẹ́ bí ọmọ ìyá lónìí wọn mọ̀ kí ọ ní gbèjègbèjọ ajá Olúbùnmi Monsurat ayasọ́nùbí oníkì ọkọ̀rí ewu oníbọ̀dé pẹ̀lú àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ó lárí dùnnú mi ni ó ló mọ̀ ní fọ́dún ìṣó òpin lágbára ọlọ́wọ́n ọba ó ló nínú rẹ̀ ó ló níwà ààrẹ àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe tọ́ba ní ìta ló ń kọ́ ewì ṣe ti gbọ̀ rẹ̀ Òṣùpá akéwì lèmi jẹ́ èmi la fíjọ́ akéwì tí